Ìgbòho honorable ṣẹ́yìn lẹ máa ń wà lókè àbóhùn ló máa ń wà lókè ìdí tí mo ṣe ń bèrè ni pé condition kórópọ̀n yín ni condition kórópọ̀n yín torí we are the Nigerian good citizen we have to know the condition jẹ́ kò tí ǹjẹ́ ń ké ṣé ò ti fọ́ bọ́ọ̀lù honorable fọ́lẹ́kùn àbí kí ló ń pè ǹjẹ́ ò ti fọ́ kórópọ̀n honorable fọ́lẹ́kùn sorry. ẹ̀yin èèyàn wa Lizzy Anjorin ó ti ṣe dá padà fún arábìnrin tí a mọ̀ sí Nkechi Blessing ó pẹ̀lú Nkechi Blessing ni wọ́n jọ ń bára wọn fà á lẹ́nu ọjọ́ méjì mẹ́ta sẹ́yìn báyìí ni wọ́n ti ń ṣe dá padà fún ara wọn wọ́n ti ń jáde tán fún ara wọn. Lizzy Anjorin ó tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó ní ṣe Nkechi Blessing ò tí fọ́ kórópọ̀n arákùnrin tí Nkechi Blessing fẹ́ oníṣẹ́ kò tí fọ́ kórópọ̀n rẹ̀. ẹ̀yin èèyàn wa ọ̀rọ̀ yìí fọ́nì ẹ jẹ́ ká gbọ́ fídíò náà tán. honorable Falẹ́gàn ok honorable Falẹ́gàn ọmọ eléyìí ti gbé kúrò Falẹ́gàn ti sọ di Fọ́lẹ́pọ̀n ẹ̀yin náà ẹ wo orúkọ yín Falẹ́gàn ẹ mọ̀ pé orúkọ yóò jìnnà sí Fọ́lẹ́pọ̀n kí lẹ̀ ń wò tó fi lọ mú gbó. lábò àti ẹ̀gbọ́n pé lábò ni ṣé honorable Fọ́lóbò àbí honorable fọ́ òbò yányán ṣé àgbákò la máa sọ pé ẹ pàdé ni kí lẹ wá lọ́dọ̀ Nkechi tó ń fi gbó dú ọkùnrin ẹ jẹ́ n túbọ̀ sí we are with you my brother another one ẹ fún mi eléyìí dùn ẹ sẹ́ndì ẹ̀ sí mi ẹ sẹ́ndì ẹ̀ mú gbọ́. kó máa mú gbọ́ ọ̀sẹ̀ máa kó máa fi dúró ọmọ náà mú gbọ́mọ ẹ̀rọ ẹ̀ ojú àti change ojú àti. ojú àṣẹ́ǹjì kẹ̀ ìkúnlẹ̀ abiyamọ ara mi dẹ̀ bù máa ṣọ ṣáláńgá àfàgbà ó tún bírèkì rẹ́kọ́ọ̀dù níbi táwọn ẹgbẹ́ ti ń kọ́lé tán ti ń ralẹ̀ no wonder aṣáàrí sílì ilé ẹ tó já sílì bọ́ngálò tó já kádàrá ẹ ti já látijọ́ tó ti pín okó rọ́bà lọ́jọ́ tó lórí burúkú ìyá tó bí ẹ tí gbogbo ọmọ rẹ̀ òṣòríire ìyá ẹ tó há okó rọ́bà gẹ́gẹ́ bí ìrántí ẹni aburú tó lọ tó wáyé pé ìyá ẹ òkú sóòtẹ́ẹ̀lì ṣó yẹ kó há okó rọ́bà náà ó ti há okó rọ́bà lọ́jọ́ òkú ìyá ẹ gẹ́gẹ́ bí ìyá òfò ìyá òṣì ìyá olórí burúkú abímọ máyàn. Nkechi, do you know you can be prosecuted for that? Ìwọ fi gbódó honorable Fọ́lẹ́kùn orúkọ èèyàn ń jẹ́ Falẹ́gàn àbí Falẹ́gàn lórúkọ wọn. Nkechi, kí ni èrò ọkàn ẹ kí ló gbójúlé ta ló gúnyán fún ẹ tó nítọ̀bí ìṣòro tó fi lọ́ọ́ mú gbó. Then Nkechi, ǹjẹ́ o rántí pé honorable wa our incoming Èkìtì governor láti béèrè nípa condition ẹpọ̀n wọn. Obìnrin mú gbó